ilé làkàrà lé ẹ̀ka àbọ̀ làkírò ọ̀nà bó bá pẹ́ tá a ríra wa a kú ọjọ́ mẹ́ta làkíra wa. ẹ̀yin kọ́ yìí ẹ káàbọ̀ sórí ètò Tiwa Làṣà. kí la tún gbé wá lọ́jọ́ tòní ẹ fẹ́ mọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ìtàn sísọ la máa ń fún wa ní ọjọ́ ìsinmi ìyẹn tí í ṣe ọjọ́ àìkú. ìtàn wo la fẹ́ fún yín lọ́jọ́ tòní o. kábíyèsí Olódùmarè ọba jíkẹ́ ayé ọba ìjísọ̀run ìbà ó ìbà. ìtàn àwọn ẹranko méjì kan mo mú wá fún yín lọ́jọ́ tòní ẹ̀yin ìṣá wò ó. ìtàn ìgbín àti tàṣà ni. ẹ wò ó ṣe rí àṣà àti ìgbín ọ̀rẹ́ méjì tó jẹ́ wípé ọ̀rẹ́ wọn ọ̀rẹ́ kòríkòsùn ni wọ́n ṣe. ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n, ọ̀rẹ́ wọn sì ti wá kúrò lọ́rẹ́ lásán, wọ́n ti wá dàbí ọmọ ìyá. ẹ̀rí ìtàn tí mo fẹ́ sọ yìí, ìdí tí ìgbín fi máa ń lọ́rìn gangan mo fẹ́ fà jáde. ṣé wá rí ìgbín àti àṣá yìí kékeré báyìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣọ̀rẹ́ wọn títí tán fi dàgbà. wọ́n dàgbà tán ìgbín ń bímọ àṣá náà ń bí tiẹ̀. ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé tí ìgbín bá yẹ́yin àsìkò kan náà ló máa ń bọ́ sí nígbà tí àṣá náà bá yé tiẹ̀. ìdí rèé wípé àmọ́ ọmọ tí ìgbín bá pa ó máa ń pọ̀ ju títí tàṣá lọ. èyí ò ṣàdédé rí bẹ́ẹ̀ ẹni ìṣá wò ó. tí wọ́n bá fẹ́ wá oúnjẹ lọ àṣá ni yóò wá oúnjẹ lọ tí ìgbín ó sì dúró de ẹyin nílé. tí àṣá bá ti bá wá oúnjẹ lọ báwọn ó ṣe kí àṣá ó pẹ́. ìgbà tí ìgbín ò bá lè mú ebi mọ́ra mọ́ a bá mú ẹyin jẹ ọ̀kọ̀ọ̀kan èjèèjì. àmọ́ àṣá òkùnkùn mọ̀ pé irú ìwà báyìí ń bẹ lọ́wọ́ ọ̀rẹ́ òun ìgbín. ó tún wá dijọ́ kan wọ́n bá tún ní kí àṣá lọ wá oúnjẹ lọ. ìgbín dúró ti ẹyin nílé. àmọ́ wá pẹ́ díẹ̀ kí àṣá tó ti oko bọ̀ wálé lọ́tẹ̀ yìí. ìgbín rọ́nú títí tí kò lè rọ́nú mọ́ ló bá lọ mú àṣá ení tere èjì tere ẹ̀ta tere títí tó fi mú ẹ̀yìn jẹ tán. kò pẹ́ tó mẹ́yìn jẹ tán làṣá bá dé ló bá béèrè pé kí ló ṣẹlẹ̀ sẹ́yìn mi ó ṣe àpòrá. àmọ́ ó gba àlàyé tí ìgbín ṣe sílẹ̀ kò bá àṣá nílé kò bá lára mu ló bá gbalé babaláwo lọ. ìwà ṣe pé bóyá ó tiẹ̀ wá gbalé babaláwo lọ pé bóyá ìgbín ni ó kó ẹyin òun jẹ àmọ́ bóyá òun tẹ̀ lè rí ẹyin òun padà lòun ṣe gbalé babaláwo lọ. kí ló délé babaláwo sí kí ló ṣẹlẹ̀? babaláwo wá jóyè pé ìgbín gangan ló ń kẹyìn rẹ̀ jẹ. ìdí rèé tẹ̀yìn ìgbín fi máa ń pọ̀ ju títí tàṣá lọ tọmọ rẹ̀ ó sì pọ̀ ju tàṣá lọ nígbà tó bá pamọ́ tán. ìgbà táṣà gbọ́ ọ̀rọ̀ yìí inú ẹ̀ bàjẹ́ ó wà lọ́wọ́ bóun náà ti gbẹ̀san. ó délé ó sọ fún ìgbín pé ó yá ìwọ náà wàá gboko ọdẹ lọ kóun náà lọ móúnjẹ wálé òun ó dúró ti ẹyin. ìgbà tí ìgbín ó fi lọ àṣá ti dọ́gbọ́n ó ti dalá sí ojú ọ̀nà tí ìgbín ń gbà padà wálé. ìgbín ń padà bọ̀ ilá bẹ̀rẹ̀ sí ní yọ ìgbín lọ́nà. ìrìn tó yẹ kí ìgbín ó rìn fọjọ́ kan ó wá di àìkàìmọye ọjọ́ mọ́ lọ́wọ́. ìgbín bá kúkú gba kámú ló bá rọra ń farabalẹ̀ ń múrìn ọ̀hún bọ̀ títí tó fi délé. ìrìn yìí ló wá mú ìgbín lára títí dọjọ́ tòní. gbà tí ìgbín délé kí ló ṣẹlẹ̀? ẹ̀yin kọ́ yìí ìgbín délé ó bá ilé ní ọ̀nà tí ó bá tẹ́lẹ̀ kò ráṣà mọ́. ó béèrè pé àṣá dà, àṣá ti wà lókè. agbára tí babaláwo fún un ó ti fi gòkè lọ bí ìjì. òkè lókè ni àṣá ti ń dá ìgbín lóhùn pé òró tó o dá mi òun ni mo dá ọ.